nílẹ̀ mo fò sí lẹ́yìn general ọ̀gbásà. Ìwà kájọ máa ń tẹ̀lé àgbàdo. Ẹ̀gbọ́n. General ẹ̀ máa ṣe. General ẹ̀ máa ṣe. General àwọn sì dúró ga o. Ẹ̀ máa ṣe general. 1, 2, 3, 4. Lọ́yà. Lọ́yà. Ní báyìí náà kàn ń bẹ ní báyìí Solomon Kenida Honorable Mr. Honorable, ẹni yẹn mú awé èkó sóòrùn rí àbò kọ́ sóòrùn rí 20,000. 20,000. Ọlọ́sẹ̀ òun náà ti dé. Ọlọ́sẹ̀ òun ti dé. Àgbà àgbẹ̀ ìdìbò àníwò. Láìjà ní ìlú náà ti dé. Fàtáìtì Aminu. Fàtáìtì Aminu mo ti rí fírí lẹ́ẹ̀kan. Fàtáìtì Aminu. Ó ti dé orí fírí lẹ́ẹ̀kan. Bí wọ́n bá níbi ilé ọ̀tá ènìyàn mọ́ ẹ̀ ní ìsìnkú ọ̀sẹ̀ wẹ́lẹ̀ omi náà mú tó yé o. Ẹ̀kọ́ bá ẹ máa bọ̀ 20,000. Genesis ló ṣe é fún ẹ. Kí a máa tò Genesis ṣáájú kí ló ṣe tẹ̀lé ọ̀pọ̀ ìyàwó fẹ́ tó kọ́ ọ́ ní òkúta náà wà mẹ́. Bísí àlàsọ mi lákòókò ní ẹlẹ́nu 20,000. Kò sí láàrin ìdè kò sí bá ń yàn. 20,000. Ọ̀rẹ́ ẹ̀yọ́ máa bọ̀. Túlẹ̀ Ọlájídé Òǹdà. 20,000. 2020 kì í máa rí ní òwe ṣe pé kí wọ́n máa dá. Adájọ́ ló ń lọ Ilẹ̀ Aránisọ́rọ̀ bóyá 20,000. 20,000. Ẹ gbọ́dọ̀ lé jòkó o. 20,000. Ẹ gbọ́dọ̀ jòkó. 20,000. Oya. Ẹni máa dé aṣọ 20,000. Ìwọ ló ń kó gbogbo ní ilẹ̀ ọ̀nà kó bá dé ìlú àlọ́. Owó ẹ̀gbẹ́ èmùsọ̀ àmọ̀ ọkọ náà wọ́n ní etí ìdè yìí náà wọ́n ní lọ́sídà èyí ọmọ mi ní òrùka mo ti rí fẹ́rẹ́ lónìí dáre ọ̀kárí ọmọdé yìí ọmọ mi rí jẹ́ pé ó yá àwọn olókù ajé o ọ̀dà Ìbò Abrahamu ìwọ́dà. Abrahamu. Yàníbó ní kìí kọ́. Lọ́sí ti dé. Lọ́sí ti dé àhán. Bóyá ọjà 20,000 ọmọ mi ni àhán. Ọmọ ìwọ̀dé. Ọ̀kadì gàdí. Ọ̀kadì. Wọ́n kù fẹ́ náà
Nda kó lè dáná owó nkéré tó mọ̀ sí. Gbọ́ dàrí àwọn tí wọ́n lè sùn lọ́wọ́ àlọ́run kọ́ wa lọ́run kọ́ wa. Ìbára ẹ̀ sọ̀rọ̀ jẹ́ ẹ̀ ọ̀sẹ̀ kárí nù. Ọ̀ níbi náà rẹ̀ gọ̀gọ̀rọ̀. Wálé Adéoyè ó yá máa bọ̀. Wálé Adéoyè máa bọ̀. Bọ́ọ̀ bá kúrò níbi ọ̀rọ̀ nǹkan máa bọ̀ ní ibà àní dáyín lóhùn. Wálé Adéoyè tó ti délẹ̀ ìwọ lọ ń dá dúró ó ti jẹ́nu ó dà ṣé lídà ní ẹ jẹ́ kí tìpà kọjá ẹ jẹ́ kí ẹ má tẹ̀lé ó dà máa ń lọ lè dá ọmọ mi rè Genesis ẹ̀dẹ̀mọ́ ọtí ìbọ̀dọ̀ mi ọtí débẹ̀ nínú abọ́ yìí ọtí ìmúùkù síbi ó yá máa mú síbẹ̀ báyìí kó tiẹ̀ fẹ́ kó rí ọ àmọ́ síbẹ̀ kó tiẹ̀ fẹ́ kó rí ọ. Wálé Adéoyè ó dá. Wálé Adéoyè ńkọ́. Ó ti dé bẹ́ẹ̀. Ibi ẹ̀rọ àbábá sẹ́ẹ̀rí bàbá tí fóònù yìí lọ yìí sẹ́ẹ̀rí pé wẹ́dẹ̀ bá sọ̀ rẹ́ bàbá tí fóònù yìí sáà mọ̀ bí owó yìí lọ. Ó yẹ ẹsẹ̀ bí ìtẹ̀kọ́ kiri lè yá ẹsẹ̀ bí ìtẹ̀kọ́ kiri lè yá ẹsẹ̀ bí ìtẹ̀kọ́ kiri dọ́kítọ̀ súnmọ́ mi. Ó ní iye gádà yóò yẹ kẹ́fọ̀. Dọ́kítọ̀ súnmọ́ àmọ́ àjẹkẹ́ fún gádà. Báwọ̀dé. Ṣé ń gbọ́ mi báwọn? Genesis àjẹkẹ́ fún gádà. Ó ní iye gádà yóò yẹ kẹ́fọ̀. Babalájé Omu-Aran máa àjẹkẹ́ fún gádà. Yéèkéyùs ètí ìrì ọ ní ìbáyé ẹ̀kọ́ òṣèlú máa bọ̀. Babalájé Omu-Aran. Babalájé máa bọ̀ o. Wọ́n pè yí o. Onígẹ̀mà náà. Onígẹ̀mà náà. Ó kárí ó bẹ̀ onínàdé tán. Onínàdé tán. Àdúgbò. Ẹ máa ti dé ẹ tí rí mi sí wa. Ọ̀gbẹ́ nínú rẹ̀ yóò bẹ́. Ṣé mo máa ti ṣe bàbá Yorùbá sọ̀rọ̀ ó kùn wá ó wá ìmọ̀jọ́ ní kálẹ̀gbò tó kénílé bá jó bá lè gbò wòrán kèsè wọ óyá ọmọ ẹ̀ ilé ìsinmi ọ̀rọ̀ olóyè gàgà támú jẹ́ kó bá yé sínú abọ́ òun. Bóyè ni kó bá yé sínú bóyè támú jẹ́ ẹ̀rú ìyàwó ẹ má dáwọ́ dúró. Ẹ bá bí èsì òṣòro ti ṣẹlẹ̀ ní yíyó. Ọba kan tó ọba tó. Ọmọ ìgbàkútì owó ẹja súnmọ́ Alọ́ba. yẹ ká jẹ àjọ aṣojú ṣáájú kálọ aṣojú ṣáájú. Aṣojú ṣáájú ẹ jẹ́ kí ẹ ní sùúrù ní ẹ jẹ́ kí káyì. Jẹ́ kí káyì kó kárí gbígbà. Kábíyèsí. Ibẹ̀ yín náà ló gbà wò. Akínyìn káàbọ̀ kábíyèsí. Kábíyèsí o. His Royal Majesty. Alọ́fà ti ìlú Ìlọ́fà. Ọlọ́run jẹ́ kí ìlú ó tùbà kó ti ṣe o. Ẹ pẹ́ lórí oyè o. Ẹ pẹ́ lórí oyè ẹ dàpọ̀. Ẹ̀mí yóò kú o. Ṣébí ni ó gbà? Ọ̀yá kí wọ́n ti bẹ̀rẹ̀. Oya ẹ kí ni ayé obìnrin àgbẹ̀lẹ̀ ẹgbẹ́ òfin. Ẹgbẹ́ obìnrin àgbẹ̀lẹ̀ ẹ ti ṣe. Àbíbátáì. Ẹ̀rọ ìlú ọjọ́ kẹ̀kẹ́ lẹ̀ bàtáì. Bàtáì. Bàbá kò sí. Àbótí ẹ̀rí rẹ̀. Ìwọ́rọ̀ káàdì. Ẹ máa lọ lọ́wọ́. Ilé bàbá wa ọlọ́dọ̀fà ti ìlú ìjọba kí n ra ṣáájú ní iwájú náà. Ẹ dáfọ́ ẹ bá dàrẹ́ẹ̀tì mọ́tò yìí. Ẹ bá dàrẹ́ẹ̀tì mọ́tò yìí ẹ̀hẹ́ ọ̀sáré ọlọ́pàá. Wọ́n ṣe rí i. Ẹ dáfọ́ ẹ sókò ní ojú ọ̀nà ẹ̀dàbọ̀. Ẹ sókò lónà. Olóyè ẹ̀dẹ̀mọ́. Sẹ́ni pé mò ń kó ní mẹ́wàá fún yín báyìí kí lè bá a yá. Èyí náà ló bá Ẹ̀sùnmọ̀ yìí. ẹtí síwájú. Ẹ̀sùnmọ̀ yìí.
gbogbo gádà láti parí. Ètò kò sí wàhálà. olórí bóyè àti ìnísọ́bọ̀ tí jẹ́ olórí bóyè. àfọlẹ̀ ní ẹ̀yìn lápàdà lọ. sáà máa ṣe ṣe bí ọmọ ti kó kinní sí ọbẹ̀ sáà máa ṣe ó kù díẹ̀. bàbá òkèèkì àánú yìí tiẹ̀ ń ṣe mí látò. ó pẹ̀ ti dúró. bàbá yìí lè dúró báyìí tẹ́lẹ̀. ó pẹ̀ ti dúró. ó pẹ̀ ti dúró. táyà tó lọ mẹ́ta. ó mú ara rẹ̀ lè kíṣàkíṣà rẹ̀. ẹran mi sí kábíyèsí ó yá nínú abọ́ yìí. kálí ráyè ní kábíyèsí pé ó ti parí pàtí. ibi tá a bọ̀rọ̀ dé yóò. bàbá ọ̀rọ̀ dé yóò. kẹsùn wájú ló kù. bóyá máa wò máa yún náwó. máa wò máa yún náwó. máa yẹ kí nígbà kejì ní oṣù. ìyàwó mi ìyàwó ní àlùbáríkà máa ní ya kí níjọ́ kejì ní o àti ẹ̀tí ìwé ọ̀dọ́ tẹ́lẹ̀ ní ọ̀nà owó lẹ́ẹ̀mí bẹ́ẹ̀ ní ọ̀nà owó lẹ́ẹ̀mí. Genesis ọ̀hún. Genesis ọ̀ṣojú ọ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin aláǹkó yẹn máa ń kó owó. Ẹ dákun ẹ̀yin aláǹkó ọ̀dà. Ẹ̀yin máa yín o ní ẹgbẹ́ ni orúkọ ẹgbẹ́ ti jẹ́. Sẹ́yìn Genesis ọ̀rí. Genesis ẹ̀yà kú fọwọ́ lẹ̀ lọ́wọ́ mi. Ẹgbẹ́ ìfẹsọ̀wọ́pọ̀. Ẹ máa kọ́ láìkí ń gbọ́n ọkùnrin. Ọlọ́run lè jẹ́ kí tóbìnrin. Ọlọ́run lè jẹ́ tóbìnrin. Àwọn kan lẹ̀ ní ìsìnkú ẹ̀ka bá lẹ̀ tèmi náà. Èsì ọba ní sàlùwàlá lẹ́sì tọ̀. Káyọ̀dé bóyè àwọn bàbá lájẹ̀ dàsẹ̀. Mo ti lò mo bá ní jẹ́ kẹ́lù sí mo ma. Jẹ́ kẹ́lù sí dà. Ọmọọba bàbá lájẹ̀ dà. Ẹ kú lọ́nà. Bàbá lájẹ̀ bọ̀. Ẹ kú lọ́nà. Bàbá lájẹ̀ ń bọ̀. Ẹ kú lọ́nà. Bàbá lájẹ̀ ń bọ̀. Má kí ni kọ̀ọ̀kan ẹ kú lọ́nà. Bàbá lájẹ̀ ń bọ̀. Ẹ kú lọ́nà. Bàbá lájẹ̀ ń bọ̀. Ẹ kú lọ́nà. Bàbá lájẹ̀ ń bọ̀. Lọ́dọ̀ Ọlọ́run. Irú wọn ẹ̀yà nígbà yọ Ọlọ́run fún Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ o. Adúpẹ́ o. Adúpẹ́ o. A máa dúpẹ́ náà. Ọpẹ́ yẹ̀ mí tán níbẹ̀ o. Sọ ti kí kábíyèsí olómù já ègbé. Lè kí wọn kí wọn bàbá lájẹ̀ Omu-Aran. Lè kí kábíyèsí dọ̀dọ̀ báyọ̀ kí kábíyèsí. Olómù àwòrán já ègbé nù. Àwọn bàbá wa nù. Bàbá lájẹ̀ ọmọ yín ni ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni. Àti wá ọ̀rọ̀ dá nílẹ̀. Gánà làájú. Òkèkì náà ni. Ṣé ká ti sún díẹ̀ síwájú? Mo mọ bí mo yún ṣe. Ṣé ààrẹ ní oyà lè dàkí nílẹ̀? Ìlànà ló dalẹ̀. Ìdálẹ̀. Ṣojú ṣáájú bàbá, à ń tẹ̀lé súnmọ́ òun mọ̀. À ń lọ. Ẹ fọ gádà. Ara rẹ̀ lè. Ẹ dá kí ni? Ẹ ní dà. Ẹ ra ẹni kò. Náà ní ẹ̀rẹ́ ní o. Bóyá olóyè sanwó ẹni. Barista Ajiboye máa bọ̀. Ẹ sanwó ẹni. Ẹ ti ní ká dàgbé báyìí. Ẹ sanwó ẹni. Ẹ sanwó ẹni. À lè gbé ní. Ẹ gbọ́dọ̀ mú bá sọ́hun fún yín náà bá dẹ̀ níwájú kájíyèsí. Ẹni là á gbé wa. Ẹni là á gbé wa. Sanwó ẹni. Ẹyin yóò ọ̀rẹ́ kí ní ká di náà pé. Ìfẹsọ̀wọ́pọ̀ àwọn bàbá yóò. Ẹ wá sanwó ẹni. Ẹ wá sanwó ẹni. Ìfẹsọ̀wọ́pọ̀. Sífò Ògúnlẹ̀yẹ ń kọ́ láti Ìkọ̀lé Èkìtì àkíran káàbọ̀ sórí ètò yìí o Ọ̀nàrẹ́bù Abíọ́dún Ògúnláyì àdúpẹ́ Ògúnlẹ̀yẹ ẹ máa bọ̀ fún màyín kí nìyàn lásán ẹ máa bọ̀ Ọ̀nàrẹ́bù Ògúnlẹ̀yẹ tí fẹ́ Ògúnlẹ̀yẹ ẹ máa bọ̀ báyìí fún màyín ẹ máa yàn ni. Àfẹ́mọ̀ yìí ni ká tẹ̀ kí rírí ní àyíkó wọ́wọ́ yìí o. Rárá ọ̀rọ̀ owó kọ́ ẹ máa bọ̀ kí ẹ máa bọ̀ Ògúnlẹ̀yẹ dà ẹ máa bọ̀ kó lọ́nà ẹ kó láyà alẹ̀ ẹ kó láyà kó ṣe sí ìlódé. Ẹ má fowó lẹ. Ní kẹ́ wá náwó. Kó lẹ kò ní fún. Àfẹ́mọ̀ yìí ni. Àfẹ́mọ̀ yìí ó dàbí. Ẹ bàjẹ́ láyọ̀. Ẹbí tí a ti wá ibẹ̀ ò ní bàjẹ́ o. Ṣé láti sanwó ẹni? Owó ẹni kọ́ lọ́wọ́ owó ẹni ètí ìtò. Ọmọ yẹn gbàgbọ́ bá lẹ̀ pẹ̀lú aṣọ ọmọkùnrin. Ẹ kó wọ ẹni ilẹ̀.
bínú ẹ kí baba lè jókòó ẹ jẹ́ kí baba lè jókòó àgbàlagbà nìyí. àgbàlagbà ní sípò ìjọba. rárá bàbá olóyè òkèkè kí lè jókòó ara ń ta. ara ẹ lọ lè jókòó. ara ń ta. àwọn ọ̀nà ìyá méjì ẹ fún alẹ́ ní. ẹni dà. ẹ fún alẹ́ ní. rọ́ọ̀kì jágùn fún ọ. ẹ máa bọ̀ ẹ máa bọ̀. ẹ̀sùn wọn náà bí dé. tọ̀ àṣẹkọ́ náà. ẹni dà ẹni ọ̀dà ẹ bá ń gbé ẹni. ẹni dà ẹni tó wà mọ́. ẹni ìrẹ̀lẹ̀ àyíkéré. owó ẹni ìkéré. ìṣòro kankan nínú. ẹkún balẹ̀ ìyá mi ọkún balẹ̀ ọkún orí omi o ìyá Ajiboye lágbára ọlọ́mọ ọlọ́mọ ọmọ ó yá ẹ̀dúró báyìí ẹni ọ̀dà láti ètò owó sáré ẹni sọ̀wọ́ ẹni tuntun lára ẹni tuntun lára. ẹkún sẹ́yìn ẹ̀yin ayé àwòrán ẹkún sẹ́yìn. ẹ̀yà yàwó ayé ti tọ́ bí báyìí. olóyè rẹ̀ mọ́ ẹgbẹ̀rún márùn-ún owó bàbá àrán yóò pé àmọ́ ṣáájú pẹ̀lú ọgbà. ọkùnrin ẹnikẹ́ni ó ti sàbọ̀ǹtì o. ajé o ajé o ajé o ó yá 5,000. Àbàrùn ló fẹ́ ṣàdúrà. Barista Ajiboye máa bọ̀. Àti bébì àlọ́ba ẹ̀ torí ìyá mi ni ó bí ọmọ ẹ̀. Òun ni mo ṣe ń sojú ṣáájú. Gbogbo ọmọ ìlú láyé máa bá Ajiboye máa ní ti ṣe. Àmọ́ torí pé ìyá ẹlẹ́gbẹ̀ẹ́ ìyá mi, òun ni ìjẹ́kùn máa tí mo lè ṣe. Òun máa tí mo ṣe. Ṣé báyìí ní ìjà? èmi bá ti ojú ìṣẹ́jú yìí rẹ̀. Ẹ̀sùn mẹ́yìn ẹ̀jẹ̀ ká ń bí ẹ̀fún ẹni space. Bàbá rẹ̀ ló fẹ́ ṣàdúrà o. Ká tó lè fún bàbá rẹ̀ ní microphone. Ẹ máa ju kiri ilẹ̀ báyìí Ó yà máa mọ́wó lẹ̀. ẹ máa jùlẹ̀. Bàbá rẹ̀ ló fẹ́ ṣàdúrà ilé yàtọ̀ o. Ilé yàtọ̀ sí àdúrà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ o. Èsì ẹ̀wọ́ ọkùnrin tó bẹ̀rẹ̀ ọkùnrin Ìlú àrùn sí ọlá. ọ̀nàrẹ́bù ọ̀sẹ̀ tuntun mẹ́wàá lónìí o ọ̀sẹ̀ yàyà mẹ́fà láìpẹ́. Fẹ́mọ̀sì kọ́ fẹ́mọ̀sì ẹ bá ń pè é. Mo ń wo bàbí ń kò lọ kankan bẹ́ẹ̀ o. Mo ń wo bàbí ń kò lọ kankan bẹ́ẹ̀ o. Bàbí ń lò. Ń bá Solomon sọ̀rọ̀, am I right? Gómọ̀ bọ̀. Ó ṣe rẹ̀. Fẹ́mọ̀sì ó ti tuntun mẹ́wàá. Oya olókù sí. Èyí ló sí. Lọ sí ó dé yìí lẹ́ẹ̀kan náà àmọ́ kó máa bọ̀ wá. Ló sí mèrí ọ́ o. Lọ sí ọmọ tí ń pè ọ́ orúkọ ẹ̀ màṣẹ́ mú pamọ́. Solomon máa bọ̀. Fẹ́mọ̀sì dà. Solomon dé ẹ̀fún láyè. Ẹwà ẹ̀ tì mí. Kàló lè pé irú èyí èyẹ ni. Kàló lè pé irú èyí èyẹ ni. Àgbà ńlá ó àbúrò ńlá. Kàló lè pé.
Ẹ ṣe wo. Mo kí ológun ìdálẹ́gbẹ́ àti olórí ìmọ̀ adégbẹ́ lórí ìbàdàn pẹ́lẹ́sẹ̀. Mo wá fi àwọn ọba méjèèjì wọ̀nyí àti àwọn bọ́ọ̀lù ìlú Omu-Aran ó fi kí gbogbo yí o. Èyí tá à ń ṣe lónìí o yóò kalẹ̀ o. Ẹ ṣeun. Lágbára náà ọmọdé lọ ọ̀fà gbàdú. Ẹ má sàmí o. Lásìkò tó ọjọ́ yìí ní alẹ́ ẹ̀yẹ́ máa dé. Àwo ilé ẹ̀yẹ́ máa dé. Ọlọ́run àdáhùn ẹ̀ sí ìyàwó ẹ̀ bára yí kalẹ̀ lágbára náà. Jẹ́ àrùsọ̀yè yìí fi yẹ ni òun náà ní ẹ̀mí. Ẹ má sàmí. Owó tó pọ̀. Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye, Ọlọ́run fi yí rẹ̀ lágbára náà. Àsìkò tó dé olómú olómú èèmọ̀ sí rere o. Àmọ̀ sí rere. Àwọn ilé tó fi ọjọ́ yìí àwọn òkè kí lágbára Ọlọ́run ní kábàámọ̀ ní kábàámọ̀ ó mọ̀ gbà yìí sí rere. Gbogbo Omu-Aran ó mọ̀ sí rere. Wàlá quwwata illa billahi. Wala ina tena. Ìgbà ìwáṣẹ̀ náà ni ẹni èwò lórí gbogbo mọ́tò ẹ̀ láì àti nígbà tí tẹlifíṣàn lórí startup nígbà tí tẹlifíṣàn lọ wò mọ́tò ẹ̀ láì tó ẹni ńlá ní ṣe ìgbà ńlá ìyálòde Ìbàdàn ó ń fi ní ẹsẹ̀ náà níwò bí èèmọ̀ bí èèlọ. Ó yá ẹ̀rọ ìsọ̀rọ̀ ara ọmọ jáde ẹgbẹ́ bá lẹ́nu ní ilé àná sí ọmọ bá fún ẹ̀yìn. Bàbá òkèkí ti múra lẹ̀. Ẹ bá ṣàdúrà fún dáadáa, bàbá mi ní àbúrò ọkọ mi. Àbúrò ọkọ mi. Ó ti sọ fún bàbá mi kó bá mi fàdúrà lé lórí dáadáa. Bàbá mi ló jókòó yìí. Àbúrò ọkọ mi ni. So àwọn bàbá mo ti sọ fún ọ kọ́ sàdúrà lé lórí dáadáa. Ẹ máa ní ẹ̀rẹ́ ní ẹ̀yọ́ kúrò, ẹ̀yọ́ ọlọ́pàá ẹ̀yà kúrò, ẹ lọ máa dí àwọn onílù yẹn kúrò, ṣé kò sí báńsà ń bí ni? Ẹ lọ lé àwọn onílù yẹn kúrò, ẹ gbàdúrà owó wọn kẹ́mẹ́kọ̀ wọn níwájú kábíyèsí, ẹ gbàdúrà owó wọn. Tí ọba ibà ẹ bá wó tó onílù àsinmi, àìtó onílù ìjà yìí jà ló dà yìí. Kí ló dé? Ẹ jẹ́ kí dìgbà ti yín o, ẹ jẹ́ dìgbà ti yín olóhùn ló ń lò gbà lọ́wọ́ o, ẹ jẹ́ dìgbà ti yín. Olóhùn. Lọ́yà máa bọ̀. Orí ẹ̀ ló ti dá lọ́sẹ̀ lọ ìdíjà wákàlẹ́ ẹ̀kan. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. My Lord, the evidence before me. The evidence before me. Oh yeah, and upload.
èyí ìjọba mo ti gbàgbé. Mo ti gbàgbé. Ẹ má tẹ̀ gbàgbé mi. Ọ̀ nígbà tí ẹnì kan ti ẹgbẹ̀gbẹ̀ owó mo bá gbàgbé owó eré màá rán ilé. Ó ní àkòlé máa tó tó ọba oní ọkàrí tọ ẹsẹ ń ro ọsẹ tọ ẹ bá ń gbé agbágbé kó bá bá ibi yóò ti ní kúnlẹ̀ yá ni yóò dìde mú àwọn ìdílé ìta. Kábíyèsí olóhùn ti ìlú òmò àwọn. Kábíyèsí. Kí adúgbò pẹ́ lórí o. Kí bàtà tó pẹ́ lẹ́sẹ̀. Ní ìgbẹ́ tó di pọ́npọ́n náà. Ìlú òmò àgbà ló máa fi sọ. Ní ìgbà tí àdúgbò náà ló wọ̀ yìí o. Mo kí ọba wa tí ìlú ìdáwó ìlú tó ń bọ̀ Kábíyèsí o. gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wọ́n fún àjọyọ̀ yìí kábíyèsí lágbára ọlọ́run àwọn bàbá náà ti máa fẹ́ wọn. Olóyè ìlú Gẹmọ ìpàṣẹ àwọn sọ pé yóò dára fún ọ. Ọmọdé ló fi jẹ́ oyè yìí. Àgbàlagbà lọ́ọ̀bì lò ó. Lágbára ọlọ́run alààyè lẹ́yìn oyè yóò ní kábàámọ̀. Iṣẹ́ yóò máa tẹ̀síwájú. Okòwò rẹ̀ ò ní dojúrò. Lẹ́yìn oyè yìí kò ní kọ́mọ gbìn. Kò ní gbáya gbìn. Ìwọ pàápàá wọn lè jẹ ọgbẹ́. Olè ara àti ẹ̀mí ọlọ́run ló jẹ́ kó jà ẹ́ o. Ní àkókò tó ń jóye yìí, Omu-Aran ó mọ̀ sí rere o. Ilé òkèké ó mọ̀ sí rere o. Ìtẹ̀síwájú máa bá iṣẹ́ rẹ o. Lágbára ọlọ́run alààyè, àánú ọlọ́run lẹ́yìn yìí yóò máa bẹ. Ire lọ́tún àti lọ́tẹ̀ yóò jẹ́ sí rẹ. Àbọ̀ ọlọ́run kò ní fi hàn sílẹ̀. Ọkọ̀ oríire o. Ọkọ̀ oríire o. Ọkọ̀ oríire o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Somebody say hallelujah. Ojú èlé máa kán ní tí wọ́n ṣe ń fara tán. Ọlọ́ṣẹ́ ìwọ́n àti ọ̀làràǹdì. Bẹ́ẹ̀ ṣe é ṣe Ojú ìgbọ̀rọ̀ máa kán nìyí kí wọ́n fẹ́ sára tó káwé tó bá òwe àsájà nílé rẹ̀. So aṣojú ọgbẹ́ ẹ̀dùn ní ìlànà ìdìbò ẹ̀dùn tó bẹ́ẹ̀ náà bàbá ní wọ́n ti dìbò kúrò yìí. Kèlé kìdì ń gbọ́ kàwúrẹ́ náà ní ẹ̀rọ sọ̀rọ̀ òkú kọ̀ kàwúrẹ́ náà ní. Kéèsì ẹ̀yìn ọgbọ́n àrògbọ̀ ẹ̀rá àdásọ̀rọ̀ ẹ̀gbọ̀ ọ̀gá àrògbọ̀ ọgbọ́n àrògbọ̀ tún lé. Síbẹ̀ dẹ̀ máa ń pè ọ́. Àti ilé tí wọ́n yẹ kẹ́ ní sàgbà o. Ẹ̀yọ́ la lé wù àti ẹ̀yọ́ kì í lókè lẹ́yìn. Ṣé mọ̀? Ṣé túmọ̀? Mọ̀ bọ̀. Mọ̀ bọ̀. Olùfà ti fà wọ́n. Ọkùn tó kọ́lá ṣé wù tó dé ẹ̀sùn máa. Jẹ́mi náà yà á. Kọ́lá ṣé wù tó dé ẹ̀sùn máa.
nígbà tó ṣẹ̀dí.